ńlẹ́ o Olúṣẹ́gun ọmọ Akínoṣó jìnnì àgbé ọmọ Olúgbọ́n ọmọ Arẹ̀sà ọmọ Olúgbọ́n sáàkì ọmọ àgbégbà lọ́sì ọmọ ore ní gbégbá yàn lájà ọmọ òbí òmú ní òjẹ́ ń bùn ọ́ níṣu jẹ́ ọmọ afabẹ́rẹ́ gúnyán ọmọ onílà tí ń kọlà tẹ́wọ́ ìwọ ló gbórí ẹṣin kọ́mọ nílà. Ǹjẹ́ ẹ mọ̀ pé a kì í bá rìn káyọ̀bù kò má sẹ́ni tó bá rìn tó tún yóò lè rí. Àkànní o mo lákànní ń wẹ̀ lódò gbogbo ọmọbìnrin ló ń yọwọ́ ọṣẹ. Àkànní o Àkànní o Àkànní mo ní o gba tèmi o tèmi gangan gangan tèmi gangan ni kí o gbà. A kì í kú ọjọ́ ìbí àṣèyí ṣàmọ́dún ẹ̀mí yín tó ṣe yìí látúnṣe púpọ̀ rẹ̀ mo lẹ́ẹ̀ní mọ bójì ọmọ yín náà gbẹ̀yìn yín ẹ̀ní ṣeṣẹ́ fẹ́ lòmíràn jẹ́ mo ní ọmọ aya ló ní ká kí yín pé ẹ kú ọjọ́ ìbí ẹ̀mí á ṣe púpọ̀ rẹ̀. Happy birthday to you, sir.